Ta ló jíra wọn nù yín? Ta ló jíra wọn? Kamiu jí wọ. Kamiu, kí ló tó fi jí Yakub? Kí ló tó fi jí Yakub? Ta ló jí wọ? Kamiu ló jí ọ. Ta ló jí wọ? Nísìnyí báyìí sọ̀kalẹ̀ dáàdì sọ̀kalẹ̀. Nígbà tí wọ́n jí wọ, kí ni wọ́n lọ sínú bẹ́ẹ̀dì ẹni tó jẹ? Kí ló lọ sínú bẹ́ẹ̀dì mẹ́? Kindly subscribe to our YouTube channel, Yoruba Pikin, and remember to hit the notification bell to enjoy more of our videos. Thanks for watching. Ọmọ Yorùbá lèmi o.